Èmi ti jáde tí dáàdi yín bá ti dé lọ́dún. Màmá ẹ mà kúrò lẹ́ẹ̀kú ọjọ́ mẹ́ta. A kú àṣekù ọdún yìí o màmá tí ò sí nǹkan. A mà rí yín. Màmá. Owó ilé mi rí mu wá. Owó ilé wo túnú o. Pé bẹ́ẹ̀ wá bí ní oṣù tó kọjá nígbà tá a fẹ́ sọdún kérésì. Owó wa yóò dìú ní ọdún tá a wà ní àbí oṣù náà lówó wa dìú. Làwa ní lẹ́ni kò sówó lọ́wọ́ yín. A fún yín lówó ọdún kan. Kódà oṣù kìíní ọdún tá a wà lówó wọ́. Jim sọ̀rẹ́ ẹ̀rí gbọ́rẹ́ mi wà o. Ẹ̀rí gbọ́rẹ́ mi wà o. Màmá. Owó ilé mi rí mi dẹ̀ òun jẹun o. Mo ti dẹ̀ ẹ̀rúgbó o. Màmá. Ẹ̀rúgbó rẹ̀ mi wà mí ọdún máa dàgbà. Ẹ máa gbà àgbà lọ́pàá o. Jọ yé bí pé. Ìyá Ìjẹ̀bú. Láàárín oṣù kan rẹ̀ sanwó mi rí mi rí fọ wọ́n ti lọ́ọ̀dún méjì. Ọdún méjì wọ́n kẹ̀rẹ́. Ìyá Ìjẹ̀bú àti ìlọ́dún méjì. Ìyá mi ró ọdún méjì kẹ̀rẹ́ rọ fún fowó ilé o. Mo dẹ̀ máa gba èlé orí rẹ̀. Owó ilé mi ìrìn máa fi kún orin mu wá gbà. Ìyá Ìjẹ̀bú. Sọ̀rọ̀ kọ̀ ni. Ìyá Ìjẹ̀bú. Kémi sọ fọ́kọ mi tí balẹ̀ ilé wa bá dé wò ní bá sàn kankan nítorí pé kí ni kódà inú oṣù tá a wà yìí lówó wa ó dìú nígbà tá a wá lóṣù tó kọjá ní kò sówó lọ́wọ́ yín. Aṣọ màmá ẹ dẹ́kun owó bàbá Ìjẹ̀bú náà bá fi sọ wọn dákun ẹjẹ sọ̀rọ̀ jàre nígbà tá a débi lóṣù tó kọjá ní kò sówó lọ́wọ́ yín táì fi ṣe wà bí táì fi sọdún asanwó ọdún kan owó ọdún kan tá a san owó tá a san tẹ́lẹ̀ kè é parí ẹ wá ní ìsìn owó tá a san tẹ́lẹ̀ tó sùn kan. Káàmù sọ kí n kú kí rí kọ́bọ́kọ́bọ́ rọ̀ mí. Ìyá Ìjẹ̀bú ẹjẹ́ wí kíní kan fún yín o. Irú rẹ̀ máa lé lóríwó rẹ̀ rí mu wá gbà. Ṣé eléríwo nǹkan tẹ wá dì mú nǹkan ìyàn gẹ́lẹ́ mi fẹ́ sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti tí ń gbélé ọdún mẹ́wàá tí ń gbélé ọdún ọdún wọn ò fọwọ́ fọwọ́. Wọ́n lè lọ́dún mẹ́wàá lẹ́mi. Àwa náà tẹ̀ wọ́n gbàdúrà ká lọ́dún mẹ́wàá. Ṣó máa jáde wọ́n lè lọ́dún mẹ́wàá lẹ́mi ṣó máa lákọ́tẹ̀ rẹ̀ wọ́n lè lọ́dún mẹ́wàá lẹ́mi. Ìyá Ìjẹ̀bú ẹ̀ má para yín. Pé kí ni? Ta ló fẹ́ balẹ̀ yín lọ́wọ́ yín? Ìyá Ìjẹ̀bú. Ẹ gbà mí o dédé àdúgbò Ó dà ẹ má jà mí láṣọ. má gbàlè lọ́wọ́ mi o. Ẹ má jà òtí fún lánàá ọ̀rẹ́ o. Ọ̀rẹ́ o. Ọ̀sánwó èlé wọn. Màmá. Wọ́n ti lọ́dún méjì ló lé mi. Akọ́kọ́ fọwọ́ kọ́wọ́ lé. Ẹ gbà mí ẹ̀yin ará àdúgbò. Ẹ lè ń wò mí báyìí ẹ̀ wá sàn kankan. Nínú oṣù tá a wà ilé owó wọn tó parí. Lẹ́bá wá ní December lẹ́ni kò sówó lọ́wọ́ yín tá ìsọdún. A tún sanwó ọdún kan míì. Owó ọdún kan tá a san àti ìlú tó. Màmá ẹ̀ má yà mí lásọ. Màmá ẹ̀ má yà mí lásọ. Ó dá tó bá wá nínú ẹgbẹ́ mi kó ya wèrè jù yín lọ. Àmọ́ ẹ̀yin ò lè nà yín. Ó dá owó táwọn aṣọ náà ní December afẹ́gbà nǹkan wà wá jẹ́ wá gbélé mọ́. Ẹ bá kó owó wa tó kù. Ẹ bẹ́ẹ̀ ni. Kò sọ̀rọ̀ yẹ bí pé ẹ má mọ̀ nǹkan kan lọlẹ̀ wèrè. Àlọ́wọ́ kan tá a wá sọ́n December afẹ́gbà tó pa wá tó gbálé mọ́. Ṣèbá àti ilé lọ́dọ̀ yín àti ní fúláàtì mẹ́rin ibẹ̀ là ń kọ́ bọ̀. Kò sọ̀rọ̀ yẹ bí pé ẹ má pè mí.